é caro, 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 é Olorun wa ni o gba ope wa gba eyin wa ba wa pade loni ninu oro re ki o si ba wa so ti to ni orukọ Jesu Oluwa wa amen oro mi to ni wa lati nu we Matthew ori ikini boka lati ese 18 si ese 21 o fe ba o so re ni ti mo si pa bo pe o gba o je ri e o je kon to da o si gba kan ti an fi nta to da lo ti o po ri ori e o de po ri lai lai ma gba o bi bi Jesu Kristi ti ri ni yi ni akoko ti an fe Maria iya re fun Josefu ki won to pade a ri oloyun lati owo e mimo wa Joseph woko re ti se olotu eniyan ko si fe doju ti ni gbagba o fe ko sile ni ikoko sugba nigba ti o ro kan woni wo angel Oluwa yo si loju agba o wi pe Joseph wo ma Dafidi mo fo iya lati mu Maria aya re si odo nitori bi ti o yun ninu re lati owo emi mon ese 21 ti ma ti duro yo si bi omo kunrin kan Jesu ni iwo pe oruko re nitori oni yo gba awon eniyan re la kuro ninu ese won bi ti mo ti fe ba o soro re o lati ibi ti a ka yi o ni pe to ba fe igbana mo mọ pé òun fẹ́ gbàlà ò fẹ́ lu òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ọmọ pẹ̀tọ́ bá kúrò láyé ìjọba ọ̀run wà fún láti wọ̀ iná sì wà náà ọmọ rárá fún àwọn ẹlẹ́ṣẹ̀ láti wọ̀ ó gbàdúrà fún bó ṣe ń gbọ́rọ̀ ìwọ òní wọ náà ti ìjọba ọ̀run lọ́wọ́ ìtàn ìbí Jésù lákàáyé ṣùgbọ́n tí mo fẹ́ mú jáde ńbẹ̀ òun ni ìdí pàtàkì gan tí jésù kò wá sáyé ìdí tá a fi bí gan mo fẹ́ mú jáde ló wà ní ẹsẹ̀ ìkọkànlélógún 21 ó ní yóò sì bí ọmọkùnrin kan áńgẹ́lì ló wá ń sọ fún Jósẹ́fù lójú àlá nípa ohun tí ó ṣẹlẹ̀ sí Maria wípé oyún tó wà nínú Maria yẹ o láti ọwọ́ ẹ̀mí mímọ́ ni o Maria ni ọjọ́ àfẹ́sọ́nà fún Jósẹ́fù àní kí wọ́n tó pàdé ká tó ṣe wẹ́dì ká tó súnmọ́ ara wọn rárá àrí Maria olóyún oyún tó wá ní ìyẹn wá kọ̀ǹfíìsì Jósẹ́fù pé à irú oyún ẹ̀sìn wo lélẹ̀ gẹ́lu wa ni oyún ẹ̀sìn kọ́ o oyún ẹ̀mí mímọ́ ni o yóò bí ọmọkùnrin kan Jésù lorúkọ rẹ ọmọ jẹ o nítorí òní yóò gba àwọn ènìyàn rẹ ta kúrò nínú ẹṣẹ wọn inú ẹṣẹ lábẹ gbogbo rẹ sí kò sí ènìyàn mímọ kan láyé kò sí ẹni tá a bí ní ènìyàn mímọ láyé ẹlẹṣẹ ni gbogbo èèyàn bá a bá sọ pé àlẹṣẹ atara wa jẹ ní bíbélì pé òtítọ kankan ò sí nínú wa wàá máa gbọ o láti ìgbà tí èèyàn ti dé ní ayé èèyàn ti dẹ́ṣẹ̀ á bí wa tẹ̀ṣẹ̀tẹ̀ṣẹ̀ ni nínú ẹ̀ṣẹ̀ ni ya wa lóyún wa nínú ẹ̀ṣẹ̀ ni á bí wa sí inú ẹ̀ṣẹ̀ la ti ń dàgbà inú ẹ̀ṣẹ̀ la ti ń jẹ inú ẹ̀ṣẹ̀ la ti ń mu inú ẹ̀ṣẹ̀ la ti ń ṣe gbọ̀kan náà ṣe ìrònú ẹ̀ṣẹ̀ ní gbọ́ kí ènìyàn èèyàn ò lè gbọ́ wa gbọ́ wọn ọlọ́run wá rí pé àlébọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ọ̀sọ̀gbọ́ta àdìgá ìwọ náà gbà tó ti sílẹ̀ solution gbogbo ìgbà tọ́dún bá ti ń parí lọ báyìí ló ti mọ pinnu ọkàn rẹ pé tó ò ní ṣe mọ́nú ọdún tuntun ó lọ sí ṣọ́ọ̀ṣì happy new year ó rò pé since tọdún titun ti wọlé o
gbogbo ayé títọ́ ti dé gbogbo tó olóòní ti mọ́hún nígbàtí ọba ìdè parí january síbẹ̀rẹ̀ february síparí february ó tún ti padà bẹ́ẹ̀ ọwọ́ àmọ́ sọ pé ẹ̀mí fẹ́ ọ̀sà ìlera fara ọmọ agbàdúrà àdáníjì ẹsẹ̀ lójoojúmọ́ ó tún wá dé sọ́ọ̀sì ọmọ kábàbọ̀ wa ti bẹ lọ́nà dárí ẹsẹ̀ wá di wa ọ̀nà wa ni tọ́ ò lè ṣe yẹn pọ̀ dọ́dọ̀ ọ̀hún pọ̀ bá ń jẹ́wọ́ ẹsẹ̀ lójoojúmọ́ tọ́ ọ̀pọ̀ lọ́wọ́ ẹsẹ̀ tọ́ ń jẹ́wọ́ lójoojúmọ́ tọ́ bá kú sípò yẹn inú náà lọ́ lọ ọlọ́run sì fẹ́ fọ́ wọ náà kò fẹ́ náà fọ́ wọ náà rárá kò tún wá rán jésù wá sáyé jésù wá wá gẹ́gẹ́ bí aláìlẹ́sẹ̀ láti gba gbogbo ẹlẹ́ṣẹ̀ là á bì gẹ́gẹ́ bí aláìlẹ́ṣẹ̀ ọmọ ọlọ́run ó nìkan ní ẹni tá a bí sáyé tí ò dá ẹ̀ṣẹ̀ láyé torí pé kò sí ẹ̀dá ẹ̀ṣẹ̀ nínú rẹ̀ wọ́n náà wọ̀ náà gbàgbọ́ láti ọwọ́ ẹ̀mí mímọ́ láti lóyún rẹ̀ akọ́gbé ní àtẹ̀tẹ̀ pọ́ṣẹ́ ni ọ̀rọ̀ wà ọ̀rọ̀ sì wà pẹ̀lú ọlọ́run ọlọ́run sì ni ọ̀rọ̀ náà nùjọ́ àná oríkì ní ẹsẹ̀ èdè nínìyàn nígbà tá a dé ẹsẹ̀ ìkẹrìnlá ó ní ọ̀rọ̀ náà sì di ara jésù ni ọ̀rọ̀ ọlọ́run tó di ara nínú màríà ọ̀rọ̀ náà sì di ara ó sì bá wa gbé àwa sì ń lu ògbó rẹ̀ ògbó bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ ọlọ́run wá kún fún orí ọ̀fẹ́ àti òtítọ́ jésù wá wá sáyé gbogbo sí lórí ayé ẹ̀ ṣé kò wí wọ́n ta ni ènìyàn náà ní gbogbo àgbáyé tí a bí bí a sì bí jésù ta ló gbèbí ayé àìlẹ́sẹ̀ láàrin gbogbo àwọn adarí ẹ̀sìn ayé yàtọ̀ sí jésù ta ló fi ẹ̀mí ẹ̀ nílẹ̀ fún ènìyàn ta ló ṣe tí jésù ṣe kò sí ẹnikẹ́ni tó ṣe tí jésù ọyẹ kí wọ́n gan ọmọ mọ́tara rẹ̀ jẹ wọ́n gan mọ̀ pé jésù ìyàtọ̀ láàrin gbogbo àwọn yòókù ó kú lórí àgbélébù ó sọ̀rọ̀ pé kò sẹ́tọ́ gba ẹ̀mí mi lọ́wọ́ mi èmi fúnra ara mi mo fi ẹ̀mí mi nílẹ̀ mo lágbára láti fi nílẹ̀ mo sì lágbára láti mú ó ní àṣẹ àti agbára mo gbà láti ọ̀dọ̀ bàbá mi wá àwọn akọ́nù mi john johannes ní 3:16 ibi tó mọ̀ dáadáa ni ọlọ́run fi àbẹ́ tó bẹ́ẹ̀ yẹn tó fi ọmọbí rẹ̀ kan sọ fún mi pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣe ibi ṣùgbọ́n kó lè ní iyè àìnípẹ̀kọ́ inú mi dùn torí pé ọ fẹ́ ní iyè àìnípẹ̀kọ́ inú mi dùn torí pé ó wù ọ́ láti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ máa ń fàjìyà mi tó o bá kúnú ẹ̀ṣẹ̀ ọ̀wá yéere tẹ́sẹ̀ bá pa ọ́ ọkàn ìdààmú lọ́run nìyẹn sọ pé kú ogun náà ní ọ́pá tó sọjú ikú òdòdó kó mu wẹ̀ wọ́n mọ̀ pé òwò tádà bámọ̀ náà ní ọ́kadà léyé pé o ṣe gbàdúrà gbàdúrà tó despite the fact o ti kátọ̀ sí o kò jèrèjèrè o kó oríṣiríṣi àrùn lára obìnrin sọ fà gbèrè náà àdúrà mi pé kọ́ lọ́mọ yóò gbọ́ tótó ọba ìlú mọ́gùn tí ẹ ta nù tótó ọba ìlú mọ́gùn wọ́n bá dé olókìtì lulù kọ̀ gbẹ́rọ̀ kọ̀sẹ́rọ̀ níbi ó lé wọ́n fara fi orí ẹ̀dùn rẹ̀ báyìí ló sì mú kìtì kìnní ọ̀ ta kìtì jọ̀pọ̀ lọ lọ́jọ́ yẹn lórí igi wa ni mélòó la yí ọ̀hún tó o sì wá lo gbogbo tó lọ fẹ́ kó o lò tán tó wá fẹsẹ̀ para rẹ ọ̀tà kìtì kìnní ọ̀tà kejì ọ̀tà kẹta lọ́nà wọn nígbà ẹ̀yìn ẹsẹ́ lọ́ba rẹ lọ́run àbáàdì ṣé ó sì ẹ kó o kú nù wọ́n náà ronú sí tí wọ́n bá lọ́pọ̀lọ́ dáadáa inú ọ̀pọ̀lọpọ̀lọ́ tí wọ́n náà ronú sí pé òótọ́ náà lọ rẹ̀ sọ́wọ́ yẹ kí n kú mọ́gùn sọ yìí àìmọ̀ yìí lónìí tó kú mọ́gùn o mo ti gbọ́ nípa àwọn kan ìwọ ló ṣe ṣe pé o ti rí wọn rí tó kú mọ́gùn ó sì ṣe ṣe lákòókò tọ́jú bá ti ṣe tó ṣe tán báyìí lọ́gbẹ́ ní òkè lọ́bẹ̀ ṣe kọ bí àkókò láìsá díẹ̀ láìsá àkókò kọ wá kọ kékeré ké ojú ọ̀nà kan kọ́ ọ̀nà wọn kó kú kẹ́yìn ọ̀sẹ̀ pẹ̀ ò torí ìdí àgbẹ̀ torí ìgbádùn ọ̀sẹ̀jú kan ìgbádùn ọ̀sẹ̀jú méjì kan wá kọ́ lọ ọ̀rọ̀ àpáni mọ́jẹ̀ sí ọ̀pá ọ mọ́jẹ̀ sí ọ̀pá ó ò sì lè fa gbèrè rẹ̀ sórí inú ẹ̀jẹ̀ wa ẹsẹ̀ táwọn inú ẹ̀jẹ̀ wa tí ì bá ṣe pé ọlọ́run fúnra ẹ̀ bá gbà ọ̀ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ o ò lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ láìláì kò sí ìpinnu tó o lè ṣe tí ò ní yẹ o lè máa ṣẹ̀ sí àìmọye àìmọye ẹ̀sẹ̀ tọ́kà máa lọ ṣọ́ọ̀ṣì lásán wọn náà mọ̀ bàbá tí ń bẹ lọ́run dáadé ẹ̀sẹ̀ wá jọ wá ọkà lọ́jọ́ sunday tọ́ba di ọjọ́ monday ó tún bẹ̀rẹ̀ sí bẹ́ ẹ̀sẹ̀ tó gbàdúrà fọlọ́wọ́ dáadé ọlọ́jọ́ sunday lọ́ba ẹ̀sẹ̀ yẹn dà wọn náà ronú sí o lè mọ foríkanlẹ̀ fọlọ́run ọmọ sábà ọlọ́run
comment si on non comment nos sources d'aide comment cesser d'aider sous mon temps pas bon ou est-ce au délire de Dieu bon à battre pour le bain non mon mot you are your own your own who are you on your own pioca ti eyan ba si ti kuru ese olorun a daju emi tolorun fe mi nu o ni lo wa si gugu aye o e ma bi anu o gba bayi e ti o ba ti gba anu bayi to bayi ku sinu ese o sa anu ti emi ke to wa laye le bi fu olorun lo mo ni gbo se lo ma daju o ku e to ba ma ra anu gba olorun aye ni o ti gba o to ba ti ra anu gba laye to ba iku la ra anu gba o ni ra anu gba olorun o mo gba mi olorun ati lasaru o fun re lo ti bebe fun anu fun re lo bebe won bebe re fun laye pa se mo gba lu afoku ta fa fu ara wa soko ko awon yin o bebe fun laye o fun re ni bebe fa anu lorun gbogbo to be ni ako fun o mo ku o laye di ato bi mo ku o laye gba jesu mo ku o laye ko lu ese re o si ni bo mo so fun o wọn náà mọ wọn náà mọ pé tọmọ sọ pọ ò ní bọnú ẹsẹ àyàtọ bá gba jésù agbára kan ní ẹsẹ jẹ agbára èsù ò ní ẹsẹ nínú ayé ẹdá wọn máa tèkì lérípò iṣẹ ìyanu ńlá ni tọmọhún tó lè gbà yàn kó nú ẹsẹ ò lè bọ kò sí ọnà tó lè gbà bọ kò sí tó lè ṣe tó lè bọ kò sọ gbọ tó lè dá sí ọrọ ẹsẹ àyàfi kó o fi ayé ẹ fún jésù ní olúwa tó gbàlà. So the other thing before you before or John Lalotre. Now can I die? Only be on your Saturday. Ne or Jockey Dina Usukere or do 1980. Lord that be a nayo. Ah, or a long so we in a quality fit to recall SS17. Be any kennel one, you know, Christy, who be a gat to whom at the doctor for Jano. So the Tobani really. Ọba ní ìrírí ìwọ ló lórí ìrìjù láyé torí pé kò sí ìrírí tó ga ju ìrírí ìgbàlà lọ yóò sì bí ọmọkùnrin kan jésù ni ìwọ orúkọ rẹ torí ò ní ọgbà àwọn èèyàn rẹ la kúrò nínú ẹsẹ wọn ọjọ yẹn ni mo bá jésù pàdé àgbà mi là kúrò nínú ẹsẹ mi aṣọ mi lòmìnira kúrò nínú ẹsẹ ẹsẹ sú mi ẹsẹ gbọ mi ẹsẹ rùn sí mi mo lòmìnira pátápátá láti ìgbà náà o tó wù mí jùlọ láyé mi ibi mo sì wù ọ náà nínú gbogbo tí mo bá ṣe ní ẹtọ yẹ kébì náà mú ọrọ yìí wá mo mú iṣẹ ìrìnsẹ ìwà bá ọ bóyá tíwọ náà bá gbọ bóyá o lè ronú sí i because tó ọba change tó ọba fayé ẹ fún jésù tọkà pàṣẹ tó pàṣẹ tọkà lánàá tọ̀nà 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 kọ̀sọ́gbọ́n tó fẹ́ dá o ọjọ́ kan ló wù ọ tọba dẹ̀ ti kú báyìí sọ́kì lọ sínú náà iná ayé òṣìṣẹ́ ìwé tọ̀run ò ti kìlọ̀ mo ti ń kìlọ̀ ilé ti pẹ́ ọpọlọpọ aláìgbàwọ́n náà máa dásà burúkú kan ẹ̀ẹ́dá máa fi ná kọ́ra nítorí ọ̀run àpáàdì ọ̀run àpáàdì ọ̀run àpáàdì lẹ́ fi náà rẹ̀ kọ́ra iná ayé lè yàn án máa fi kọ́ra ọ yàtọ̀ sọ́run àpáàdì ẹ̀ ń bá lọ ọ̀run àpáàdì ọ̀gbọ́n o ẹni tó bá lọ ọrùn àpáàdì ọgbà kó ọwọ gàwọ dára nùwò tọba dọjọ mi wọn máa bọ sọ lórí bọrùn àpáàdì ṣe burú tó má lọ o jésù nìkan lọnà yohane orí 14 ẹsẹ 6 jésù ló gbé èmi ní ọnà òtítọ àti iyì kò sí ẹnikẹni tó lè wá sọdọ ọba ta bí kò ṣe nípasẹ òun àwa ti tọ wò a ti gbé rere lóluwa jésù ọ̀pọ̀ bíbí ni ọ̀pọ̀ òtítọ́ pọ́n bí lélẹ́ ìrírí ni ìṣẹ̀sìn o jésù ni ọ̀nà tọ́ ọ̀bá gbà fún ọ̀sọ́ pé òṣòro ṣọ́ọ̀ṣì o ò ní gba jésù ọmọ lọ ṣọ́ọ̀ṣì wọn ọmọ lọ ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló lọ ṣọ́ọ̀ṣì láì gba jésù kìí jẹ́ kí yẹn yí ọ dáadáa mí àwọn kan lọ ṣọ́ọ̀ṣì lónìí láì gba jésù tó bá sì lọ ṣọ́ọ̀ṣì láì gba jésù táyè rè òye padà iná ọmọ rárá ọ̀run àpáàdì omi ṣe eré o kọ̀dẹ̀ nílẹ̀ akọ́ lọ sọ́ọ̀run àpáàdì kọ́ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ kò sì wá lọ ṣọ́ọ̀ṣì kò ti ṣọ́ọ̀ṣì wọná èmi rò pé èèyàn ò dá o mọ́ bí wọ́n ṣe rò sí o pé kí èèyàn fún gbogbo ọjọ́ ayé ẹ̀ wọ́ sọ àdúrà
kọwa die die wọn ni epo nígbà ẹ̀yìn ayé kọwa máa dúró lọ ná ayé ọ̀dá o tọba fẹ́ràn ara rẹ tọba sì lérò dáadáa nígbà kan lọ́pọ̀lọ́ gidi ó sì ronú sọ̀rọ̀ ọ̀nà jésù nìkan lọ́nà àwa ti tọ́ o Jóòbù ní 5:27 ó ní àwa ti ń wá díẹ̀ ó ní bẹ́ẹ̀ lórí bàá gbọ́ kó sì mọ̀ pé fún ìrì ara rẹ ni a tọ́ pàdé nígbà kan wọ́n gbàgbé o. Èmi ni orúkọ tèmi ni Neji Makanjuola pastor láti Gbọ̀ngàn nípínlẹ̀ Ọ̀ṣun ní orílẹ̀-èdè Nàìjíríà. Àìbámọ̀ lè fẹ́ bá mi sọ tàbí oníbèrè tàbí kankan wà tí ó rọ lójú àbọ̀ fẹ́ mọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ orúkọ chọ́ọ̀chì tí a pè ní Happy Home Revival Mission tí a tún dà pé ní Back to the Bible Church. A wà ní ọwọ́ ọ̀pẹ ní ìlú Gbọ̀ngàn ìpínlẹ̀ Ọ̀ṣun. A sọ pé o bá fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ sọ nọ́mbà mi fún un. Wọ́n sọ fún àwọn tó lè pè mí tí wọ́n gbé ìdílé tóní torí mo lè má gbé fọ́ọ̀nù gbogbo ìgbà. Àkókò tó lè pè mí tí mo lè pè jẹ́ kọ́ sọ pè mí láago 12 ọ̀sán sí àgọ́ 12 àbọ̀ 12:30 PM. Tàbí kó pè mí láago 3 lọ́sàn kan náà sí àgọ́ 3 àbọ̀ 3:30 PM lójoojúmọ́ láti Monday sí Thursday. Tá a bá ti gbọ́ sí cricket, ó ṣeé ṣe ìlọ fún wàásù, ìlọ fún sọ̀jí, ìmọ̀sìn pé àti mọ̀sìn tí mo ti di pé ìpè rẹ̀. Wọ́n bínú akótó lè pè mí tí mo lè gbé lójú ẹsẹ̀ ìyẹn. Nọ́mbà tó wà pé mi sí ni 08024396906. Jẹ́ pé lẹ́ẹ̀kan sí 08024396906. Tó àìkú WhatsApp wọ́n á fẹ́ lò tọ̀ WhatsApp rẹ̀ o 08033563068. Bẹ́ẹ̀ kan sí 08033563068. Wọ́n gbàgbé ọ̀rọ̀ tí mo sọ fún ọ. Jésù lọ. Jésù ló ti tọ́, Jésù nìyí. N gbọ́dọ̀ làgbà tó bá tún máa parọ́ ìmí ti nígbà ọ̀pá Jésù pàdé. Ó ti lélógójì ọdún báyìí o, ìwọ náà wàá gbà ayé èmi dọ̀kan láti gbà náà. Tí wọ́n náà bá fọ ayé ẹ̀ fún, ayé èrè ọ̀dọ̀ tó ń gbó díẹ̀ o, gbàgbọ́ o, fọ ayé ẹ̀ fún Jésù o. Ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ, kò sì fi ọwọ́ rẹ méjì sókè, olùwà, kò fi ọkàn rẹ, kò olùgbàlà rẹ, kò kú. Nítorí ẹ̀ṣẹ̀ rẹ, mo fẹ́ kó kú sínú ẹ̀ṣẹ̀ rẹ. Jẹ́ kí n gbàdúrà fún ọ. Nípa ọ̀rẹ́ ọ̀fẹ́ Ọlọ́run ká pàdé lọ́jọ́ Ọlọ́run máa dúpẹ́ o. Fún ọkàn tuntun gbọ́dọ̀ ẹ̀kọ́ pé àti ìwà. Ọlọ́run mo gbàdúrà wọnú ayé gbogbo wọn. Jẹ́ kí iye wọn kó sí o. Ẹni tó gbọ́ mi tó ń sàmì lórúkọ ti Jésù jẹ́ kó nígbàlà rẹ̀ má jòkó nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ ni orúkọ Jésù. Títí ìgbàgbọ́ ká wọ́n padà. Èmi ni ọmọ ẹ̀ ọ̀rọ̀ àbúrò. Níyì, wọ́n á lọ bí ọ̀la láti bẹ̀rẹ̀.